Ajé ògúngúlùsọ, ajé onísọ̀gbọ̀dọ̀, ajé ìwọ là jí kí, ajé ìwọ là jí pé, ajé wá fi wá o. Oh, it's one of the classic goals in the World Cup. What a super goal that is, and here we go, and we're on and on and on. Woo! Ajé onísọ̀gbọ̀dọ̀.